ẹjọ́ bá wa ṣe programu yẹn. Ẹnìkan ló pè wọlé sórí fóònù tí mo ń lò yìí. So tó bá dẹ̀ ti pé wọlé sórí fóònù yẹn báyìí, ó máa ń já. So ẹ bá wa ṣe programu yẹn padà. So tó bá ti pè wọlé sórí fóònù tí mo fi ṣe programu yìí, ó máa ń já. So ẹ bá wa try láti bá wa ṣe rẹ̀ padà. So now gẹ́gẹ́ bá a ṣe sọ lọ torí àsìkò, so ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ tí bàbá wọn sọ lọ. Àbí tó bá ta bá rí nǹkan tí ó kù díẹ̀ ká tọnu tó kójọ tó fẹ́ bú wà lẹ́bì gan-an, ká má sọ. Ẹgbọ́n àbí ẹgbọ́n ohun tí bàbá wọn sọ. Bàbá wọn sọ wípé ó dáa, wọ́n sọ wípé wọ́n ń bú sàbí, sàbí wá jẹ́ bàbá rẹ̀. So níjó ni à ń sọ̀rọ̀ nípa mudirul markaz. À ń sọ̀rọ̀ nípa pé à ń pè wọ́n ṣàkíyèsí pé birthday kọ́ ló kàn kí wọ́n máa ṣe fún bàbá yẹn. Ọ̀rọ̀ ta sókè sí pé bá bú wọn o, àbá fi wọ́n ṣe ẹ̀yẹ́ o, àbá fi àìsàn tí ń bẹ lára wọn, àbá fi yọ̀ wọ́n. Kìí ṣe ohun tá a ṣe nìyẹn o. Ẹjọ́ bá wa ṣe programu yìí. So kìí ṣe ohun tá a ṣe nìyẹn o. A rọra pè wọ́n ṣàkíyèsí wípé nǹkan báyìí. So ẹni tó yẹ kẹ́ máa sọ wọ́n pé kí wọ́n túbá, ẹ̀ ń sọ wọ́n pé kí wọ́n máa celebrate birthday nǹkan kan báyìí. Ohun tá a kàn rọra sọ ń jó ní nìyẹn o. Tí èpè fi pọ̀, gbogbo ẹ̀ fi ṣe kí ni ó fi pọ̀ lọ rẹpẹtẹ. Mi tẹ́ sọ̀rọ̀ débi gbogbo àwọn èyí tí mò ń sọ yìí o. Rárá àti rárá lónìí. Mo kàn rọra pè wọ́n ṣàkíyèsí pé birthday kọ́ ni ẹni kí bàbá yìí máa ṣe. Àwọn ọ̀rọ̀ ọ̀ràn tí bàbá yìí ti sọ kalẹ̀, tí mo play méjì nínú ẹ̀ ń sìn, tí wọ́n sọ fáwọn mùsùlùmí ayé pé wọ́n bá wọn sàábé. Àwọn sàábé ò búra wọn ni, tí wọ́n lálàsí ara wọn tààrà. Tí sàábé bá lálàsí ara wọn, ó wá sọ di priority fún yín kẹ́yìn máa lálàsí wọn àbí. So ẹjọ́ bá wa ṣe rẹ̀, ẹnìkan ló pè wọlé sórí program, sórí nọ́mbà tí mo, sórí sim card kan tó wà lórí fóònù tí mo fi ń ṣe programu yìí. Barakallahu fikum. So ó wá sọ díẹ̀ tọ́fẹ̀yìn kẹ́yìn máa lálàsí àwọn sàábà, nígbà tí àwọn sàábà búra wọn tó ń jà láàrin ara wọn, ó sọ díẹ̀ tọ́ fún yín àbí bẹ́ẹ̀ kọ́. So bàbá yìí láti máa sọ ń bíbà yìí pé wọ́n bá àwọn sàábà, sàábé jẹ́ bàbá rẹ̀. Ẹ̀rí ipò tí wọ́n gbá àwọn sàábà nẹ́bì sí, tó ń túmọ̀ sí wípé tí Jackman aláìnílàkàì tó bá jáde wá sọ pé ń bẹ́nu sàábà nẹ́bì tí ó wọ̀ná. Yóò jọ àwa lójú o, gẹ́gẹ́ bí mùsùlùmí. Ẹni tó bá sọ pé kò yẹ kó jọ wá lójú, èmi ò sọ fún pé irọ́ ni, yóò jọ wá lójú. Àwọn sàábé ànẹ́bì ni wọn. So ó gbọdọ̀ jọ àwa lójú pé ṣé olórí ibú kan sì wà tó lè sọ pé sàábé kan náà àwọn sàábé ànẹ́bì tí ó là á mọ́lẹ̀ pé sàábé ń bẹnu sàábé ànẹ́bì tí ó wọ̀ná. Kò tiẹ̀ sọ pé ó ṣeé ṣe kó wà nù sàábé ànẹ́bì tí ó wọ̀ná. Ó sọ pé ń bẹnu sàábé ànẹ́bì tí ó wọ̀ná, ó là á mọ́lẹ̀ nípa. Ó ge fẹ́wú ipe ń bẹnu sàábé ànẹ́bì tí ó wọ̀ná. Kò sọ pé ó ṣeé ṣe kó wà nù sàábé ànẹ́bì tí ó wọ̀ná. Gan àṣìṣe tún ni. So ká tí wá tún sọ pé ó là á mọ́lẹ̀ tẹ́yẹnyẹn pé ń bẹnu sàábé ànẹ́bì tí ó wọ̀ná. Tọ́ àwa ń sọ fún yín pé tí sàábé bá wà tí ó wọ̀ná nù àwọn sàábà ànẹ́bì, ǹjẹ́ ẹ̀yin ó wà àlìjẹ́nà bí? Wallahi al-azim, tí sàábé kan bá wà tí ó bá wọná, ẹ̀yin ẹ̀ lẹ́tọ̀ọ́ sí àlìjẹ́nà rárá àti rárá. Ẹ̀ ní ẹ̀tọ́ sí àti mudirul markaz o, àti jackman o, àti oníkíyìpá o, àti gbogbo yín tẹ́kọ́ra yín tẹ̀jọ́ ń ṣèrànù yẹn, àti sayed al-mubarak o, gbogbo yín kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí. So wallahi al-azim, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí. Tí sàábé kan ó bá wọná nù àwọn sàábà ànẹ́bì, kò sẹ́ni kankan yín tó lẹ́tọ̀ọ́ sí àlìjẹ́nà. So ìrẹ́ jackman ló ń tiẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ̀ gan kò tiẹ̀ jọ iṣẹ́ ọwọ́ ẹni tó ń wà àlìjẹ́nà náà tẹ́lẹ̀.
so ije o manalo ise ka Allah subhanahu wa ta'ala se hidayah fun eni ka Allah subhanahu wa ta'ala se kini ko se hidayah fun e so ise to nse yana ke se se o mal janna o si se o mal janna na tele so to ba so fun aye pe sabe kan ti o ba wa ti o wona o ye se to ja sipe erongba buruku to ti ni sira e nigba to ti nse se o mana yen to n da won alejo lohun to n pe to n fun won lomi to n ni kwa lo re jawa to ni kwa mara pure water e mimi mai kan kan ba yen pure water ta pure water fun won ehn nigba to ti le erongba buruku se ya e boy ero erongba yen lo wa ni sawon so aba nabi o wa mo pa won sahaba annabi won se ogborada lati won se won se ogborada lati won se lawon sahaba to ya si wipe gbogbo won parapata ni Allah subhanahu wa ta'ala ti se kini ni Allah subhanahu wa ta'ala ti foma gbogbo won ko se eyo kan bayi tanu sada ta Allah subhanahu wa ta'ala foma gbogbo ni Allah subhanahu wa ta'ala ti foma ni Allah subhanahu wa ta'ala ti foma eh gbogbo won ni Allah subhanahu wa ta'ala ti foma ninu Quran al-Karim Allah subhanahu wa ta'ala so fun wa pe walladhi ayyadaka bi nasrihi wa bil mu'minin Allah subhanahu wa ta'ala oloma ko re annabi sallam lowo o ma ko en lowo bi nasrihi o ko en lowo pelu anu e pelu aranse wa bil mu'minin o tun fi awon olugbagbo ododo o tun fi won ko en lowo awon olugbagbo ododo yen lojo yen se awon baba awon baba la baba yin ni se awon baba la baba temi ni ala ni la kai ni se egbon so se awon baba la baba yin ni Allah subhanahu wa ta'ala fi ko annabi lowo lojo na ta Allah subhanahu wa ta'ala so fun anu Qur'an al-Karim abi awon mudirul markaz aba awon baba la baba won na Allah subhanahu wa ta'ala fi ko annabi lowo eh gufala abi ja ko sha awon baba la baba ni Allah subhanahu wa ta'ala fi ko annabi lowo lojo na sha awon baba la baba ni Allah subhanahu wa ta'ala fi ko annabi lojo na huwa allazi ayyadaka bi nasrihi wa bil mu'minin so owo lo kun e lowo pelu aranse ati awon olugbagbo ododo awon olugbagbo ododo lojo na sha awon baba la baba yin ni ten sai pe sabe kan be ti o wo na awon sahaba annabi o ti o sai pe se o la male ni payan wi pe ah sabe n be ti o wo na nu sahaba annabi o la male payan ti sabe ba n be ti o wo na awon sahaba annabi bo la awon baba adam o wa awon ma wo nu aljanna lo wirda abi wa ma lo sinu jannatu firdaus wa lo ma gbadun abi jannatu naim wa lo ma gbadun ala ileko so Allah subhanahu wa ta'ala sofa anu Qur'an al-Karim ipe hasbukallahu wa man ittaba'aka min al-mu'minin hasbukallah Allah subhanahu wa ta'ala yotwe Allah subhanahu wa ta'ala shekini yotore an-nabi sallam wa man ittaba'aka badani yotwa weni to ba shekini so Allah subhanahu wa ta'ala yotwa weni to shekini yotwa weni ti won ba tele ninu awon olugbagbo ododo so wa man ittaba'aka min almu'minin adawon to ba tele ninu awon olugbagbo ododo so awon Allah subhanahu wa ta'ala soro ni jo yen awon Allah subhanahu wa ta'ala soro npa lojo yen awon baba adam ni abi awon baba la baba yin 20 siwaju oni Allah subhanahu wa ta'ala soro npa jackman sha awon ni Allah subhanahu wa ta'ala soro npa Allah subhanahu wa ta'ala sofa anu Qur'an al-Karim Allah subhanahu wa ta'ala sayi pe alladhina amanu aweni to ngba Allah subhanahu wa ta'ala to ngba gbo so wa hajaru wan shay hijra wa jahadu fi sabilillah wan ja sojo na Allah subhanahu wa ta'ala bi amwalihim wa anfusihim pelu owo won pelu duki awon ati emi won so pelu duki awon ati kini ati emi won أعظم درجة عند الله أو يعني بوان كاجو واجو الله سبحانه وتعالى so أو يعني بوان شكيني ني بوان كاجو واجو الله سبحانه وتعالى وأولئك هم الفائزون أو وان ياو أو ني ليري ني واجو الله سبحانه وتعالى ليري ني وا so الله سبحانه وتعالى ني باي او فا وين توان شي هجرا بلو النبي او فا وما او توان تلا النبي شي هجرا او فا وما توان تون جاس واجو الله سبحانه وتعالى شي ninu awon to an se hijra pelu annabi lo so pe nbe nu won ti o wona abe wo nu wa abe wo nu wa awon wo nu won wa so isoku so nbi bayi why can't you do your reputation without mentioning Sheikh Adam e ma so e ma wa comment si bi sabe bi bayi te ba ti mo to fo ko fa oro jack ma lu to so so ku so se baba adam ko lo mu wonu oro na to fi so ku so sa won sabe annabi e ka ma wa comment rada rada nbi bayi so jackman awon to an se hijra yen to an de ja sojo na olorun ba pelu duki awon ati emi won ta Allah subhanahu wa ta'ala ti fo mo yen ipe a'zamu darajatan inda Allah awon ni po won gaju level won gaju won aju olorun ba
وَهُلَائِكَ هُمُ الْفَائِزُونَ شاوان يني وا ونونا ايه so شاوان يني وا ونونا ايه شاوان يني وا ونونا اوان يني وا ونونا شاوان يني وا ونونا so fun delay isoku so lo so to ba tun so fun aye pe ah se ba won to an se ijira pelu annabi niyan nkan kan bayen se ba won to an se ijira pelu annabi niyan nkan kan bayen Allah subhanahu wa ta'ala so fun annu qur'an al-karim ipe walladhina amanu min ba'd eh rawon ni tun ni gbagbo leyin gbati awon to an se ijira pelu annabi se ijira tan so wa hajaru wa tun an se ijira وجاهدوا معكم وطوا شجاد بابو بلوي so والذين امنوا من بعد او تو ني باغو لين باتين تي ني باغو ايي تتلا النبي شي هجرا لاكو او تو ني باغو لين باتين ني باغو وهاجروا توتوا شي هجرا وجاهدوا توتوا شي جهاد معكم بابو بلوي so فاولئك منكم او غوغو باربطا اراين ني وانوا so nitori iwo to ba so pe ah pe se ba won to se ijira pelu annabi ko ni maka on ni kan Allah subhanahu wa ta'ala so ga ka ba yen awon ni kan Allah subhanahu wa ta'ala so to Allah subhanahu wa ta'ala ti so pe walladhina amanu min ba'd awon to tun ni gbagbo leyin gba teyin ni leyin gba teyin te se ijira pelu annabi ti ni ta won tun ni gbagbo so waja wa hajaru wa se ijira wajahadu ma'akum wa tun pa ko pelu lati se jihad fa ulaika minkum awon yen o ara yin ni won wa so ara yin ni won wa fun won to ba so pe ah won sinu won so won se kini won sinu won so fun won to ba so pe won se kini won sinu won Allah subhanahu wa ta'ala so fun annu qur'an al-karim Allah subhanahu wa ta'ala so pe wal ladhina amanu eh ra won to ngba Allah subhanahu wa ta'ala to ngba gbo so wa hajaru to se hijra wa jahadu fi sabilillah won se jihad so jona Allah subhanahu wa ta'ala wal ladhina awau atawon to ya so pe won gba won tun se ijira won gba won si makka won gba won sile won ba won lo ni balu omo iya wa nasaru bede ni won ku won lowo so bede ni won se kini won ku won lowo wa ulaika humul mu'minuna haqqan awon won won yen awon olugbagbo ododo gangan fun lara won so awon olugbagbo ododo gangan fun lara won lahum magfira ana shembe ina afrijin be fun lodo olorun ba to da won so wa rizqun karim bede ni risk to se kini to je ta lapin nbe fun lodo olorun ba to da won so iwo wa nle nu egba gbagba yen nda ni zaabeje wona nda ni zaabeje wona eh eh ko isu gbo ma ke baba adama ni oroju rede baba adama gan ti roju rede ara won ni waju olorun won ba to da won baba adama ti roju rede ara won waju olorun ba to da won ya gofin eh se baba adama ti roju rede ya won ganga oju rede tara won ganga fun lara won ti ri debodebo to ma ke o kan wa roju rede won jo medal kiyama eh debodebo to ma kewu kan ti o wa roju rere baba adama no lo midal kama sha won tan ti roju rere ara won but ngba de ti gbe baba yen sipo annabi olorun ba eh ko jo wa loju e ti gbe won sipo annabi olorun ba e ti pe won la annabi olorun ba already pelu iwa yin ati oro enu yin ati ise si yin si annabi atawon sahaba re eh si annabi atawon sahaba re o wa yen ba e te wa ni beru olorun ba kankan ara ati rara ko si pa olorun ba kankan lara yin rara ati rara ko si pa olorun ba kankan lara yin e ni pa olorun ba kankan so koda kinkini bayi e ni ninu iberu Allah subhanahu wa ta'ala eh e ninu iberu Allah subhanahu wa ta'ala so e ninu iberu Allah subhanahu wa ta'ala eh e wa e wa n pa won baba yin le awon baba yin e n pa won le e wa n yepere awon sahabi annabi eyi baba yin ti koli gbe yen eyi baba yin ti koli da ti koli ti koli ti koli ti da dubule len lopo fopo johnson ti koli ti da dubule fopo johnson eyi baba yin ti koli ti da dubule fopo johnson e se gbe ejide e se pa awon baba yin awon baba yin te awon baba yin te ti gbe won leke awon sahabi annabi e se pe won pon ba yin be olorun ba pe to koli di ma n se koli lo ma ti gbe baba yin tin be nle yi awon oro ti mi o fe so tele ni ma so wallahi alazim so mo fe mu enu ko nbi oro mu di o markazi tele ni sugbon iwo japalu to wa so yi to wa soro yi o ti so di ona mara e lorun lawon oro to wa so yi o ti se kini o ti so di ona mara e lorun
lawon oro loro buruku to wa so yin eh ni oro buruku ti o wa so yin o ti so di oran mara elorun eh o ti so di oran mara elorun Allah subhanahu wa ta'ala so fun anu Quran al-Karim Allah subhanahu wa ta'ala so pe lakin ar-rasul ipe ri o jise olorun won ba sugbon o jise olorun ba Allah subhanahu wa ta'ala والذين آمنوا معه أتمنتوا أن يبقوا بابو بلو جيشه الله سبحانه وتعالى جاهدوا بأموالهم وأنفسهم وان جاء سجن الله سبحانه وتعالى بلو ووما أتي أمي بلو دوكي أمو أتكني أتي أمي وأولئك لهم الخيرات الله سبحانه وتعالى سيقول أري وباين بوان شوائي أري بوان لهم الخيرات so dada nbe fun won to po ni waju Allah subhanahu wa ta'ala dada nbe fun won to se kini to po won waju Allah subhanahu wa ta'ala lakini rasul sugbo ji se olohun won ba o tin se nabi wa muhammad sallam tin se kini tin se annabi wa muhammad sallallahu alayhi wa sallam wal ladhina amanu ma'a atawon to se kini atawon to ni gbagbo pelu e jahadu fi jahadu bi amwalihim wa anfusihim won ja sojon olohun ba pelu emi won ati dukiya ta Allah subhanahu wa ta'ala fun wa ulahika lahumul khayrat gbogbo parpata dada nbe fun waju Allah subhanahu wa ta'ala so awon kan na Allah subhanahu wa ta'ala ti so pe dada nbe fun yin fun aleri pe dada nbe fun baba adam waju Allah subhanahu wa ta'ala fun aleri ya ghafil bas al arbawa ninu ide won won so pe ha limadha hadha yaf'al ka annahu hamaj hamaj ilayhi shabidi ni bai hamaj hamaj so o nse bi hamaju hamaj o ma hamaju hamaj omo tin wa to lenu ninu ide larba o ni wan pe ni hamaju hamaj so nin kompup imbeside so o ni laba n pe ni hamaju hamaj so o hamaju hamaj ni e wallahi pelu gba won ro tin dire to so yen so fun de leyi Allah subhanahu wa ta'ala so pe lahumul khayrat wan ni dada ni waju Allah subhanahu wa ta'ala wa ulahika umul muflihun badani won se wa yen o won se wa yen o eni ere ni won waju Allah subhanahu wa ta'ala a'adda lahum Allah subhanahu wa ta'ala ti pe se kale fun won jannatin awa al janna tajri min tahtiha al anhar to ya swi pe awon odo ti wara ti khamr ti laban ti asal insan labe so insan labe khalidina fiha wa ma ben lo wa ma ben no e lo gbere won ni jade nbe ma so won ni jade nbe ma won ma ben lo won ma ben no e lo gbere so dhalikal fawz al azim Allah subhanahu wa ta'ala so pe ri to tobi ni ri no nta se fun won yen ire jackman elenu elenu razor blade mo ri wa fun mi ipe baba adama o olodun ba ti tewo gba dada won baba adama to fi njo anabi yen to fi ko bara e meri wa fun mi pe olodun ba ti tewo gba ise kekere won tun se meri wa fun mi now eh e wan fi e wan fi e wan fi baba oni baba e wa so won di owo e wa so won di owo e n fi won jeun laarin awon eyan ko si wa si kan ton ba pe won oro family baba adama ati ati awon mo won ni wa ma so kaakiri eh en advertising won en promote nkan ki nkan igayin kan le promote e wan foju kere awon sahaba annabi eh e n foju kere awon sahaba annabi didin ni agbalagba igba tawon na o so tori didin ni didin agbalagba igba tawon na o so won so pe sahabe wa je baba re lenu yin sahabe wa je baba re won ni mbu sahabe mbu sahabe tawon sahabe o pura won ni won lala se ara won ni won lala se ara won ni won lala se ara won lenu yin ti lenu yin lenu yin ti lenu lenu yin lenu yin sun soju kan lenu yin sun soju kan latojo yi won lala se ara won e jare ke tun wa ma lala se won al ghufala ein didin ni so mi o wa tele lati wa te mo ti plan e pe ohun ti mo fa so tele na kon mo wa so yi wallah tele mo ti ni lero ngba e pe ah mo wa fe soro yi nkan ma kwa al qur'ani kale fun yi nikan so in si fi arisu ba ko e bu fun yi so but ba in si al qur'ani pelu oro ni fi gba yin lori wallahi to didin tere ni e ni la ka inu ninu awon to an ya oko nuju laye akfalun nas ala al itlaq ay lay lay nayin ran yi wallahi al azim so
أقفل الناس على الإطلاق بل أحمقهم so أين لا يدين دينجو لا لا أين لا يدين دينجو نعم هذا تموتيري والله العظيم أين لا يدين دينجو so نعم هذا تموتيري أوان شبهني ويكبر إنو إناني إني كان يافات جادي أوان شبهني ويكبر أمين يوني أفان إنو إنا وما إيه إنو أنا تامي كان تجادي أفان يوا كما بولوني ninu iran ti mo ti jade awon doctors nbe nbe da ka ti ro nbe nu won daada ninu iran ti mo temi gaga ti jade ile ti mo ti wa ile ala ile alawa e logbo ma so awon da ka ti ro wa nu won daada awon doctors wa nu won daada ni di kewu so e wa nse be pe boya kini ale ni la ka egbon wallahi lazim egbon so kewo le ni kewo le te mo gan te wo riri kewo le mo kewo le mo wallahi mo ma so daada o kan wu mi okan wo mi nigba tin ti kewu pe markaz mo ti fe kewu ai je be te ba se be kewu nbe ndile mi to repete to yapa ni ndile ti mo ti jade kewu nbe nbe to repete to yapa so but test mi ni pa markaz mo ti fe kewu walhamdulillah kuntu ahmadullah subhanahu wa ta'ala daiman an kuntu taliban min talabati almarkaz modern dupe fa allah subhanahu wa ta'ala ti dido ni pe ah ninu awon ma keko markaz ni mi ngba kan ti dido ni nitori pe kini ti te ba se pe ba mo ke o labe won boya allah subhanahu wa ta'ala ba ti bu mi ni kekere ti mo ninu ima e wa ya dindirin kale be pe ni kale ke o markaz e wa fe so markaz di osha e fe so di le ebo kale e te ti so di na ni e ti so di le ebo e ti o ti di josin fun yin ke mo ti se ta so tele markaz o ti din ile o ti de esin mi loto esin mi le nse e se islam so esin mi le nse kini ohun le nse e se es islam so fun de eleyi irajakmal so irajakmal allah subhanahu wa ta'ala so fun anu qur'an al-karim ninu suratu tauba aya 100 allah subhanahu wa ta'ala so fun ay pe wasabiquna al-awwalun min al-muhajirin wal ansar ariya wasabiquna al-awwalun awasabiquna al-awwalun awani 20 gbawaju la koko من المهاجرين اما بيني سنتين كان بن بي باي تو سو يبي معاويه او ونا انت مي ني داكو دندين اوما سو ان بن بي باي تو سو يبي معاويه انت او ونا تو داكو بي اون صحابه متا باين يبي ابا اون كوكان تو سو يبي ونا تي معاويه ابا ونا اي وان وال جنة ابي اوما توتو ايه اوما توتو سو تي معاويه ابا ونا اي وان وال جنة ابي اون تان سو فون يني ايه تو غسين يي e tun se kini e tun gbesiye ka te so pe lapejuwe lapejuwe ni o ka ni muawiya se un ti o da lapejuwe radiyallahu anhu ka ni o se un ti o da lapejuwe tabi o se sofin olorun ba lapejuwe so kini standi muslimi lori pe oke muslimi to ba se muslimi to asu pe ko ko sebo sugbon o kan se sofin olorun won ba ni kini standi islam un pa e chama che wọ́n máa ń fi mùsùlùmí sínú ṣọ́ọ́mà wọ́n máa ń fi mùsùlùmí sínú náà pẹ̀lú ẹ̀ṣẹ̀ ni so ìwọ tó sọ pé muawiya ó ṣe kíni muawiya ó wọ̀ náà yẹn tó sọ pé muawiya ó wọ̀ náà yẹn ẹ̀rí ẹ̀dà látọ̀dọ̀ ọlọ́run ẹ̀rí ẹ̀dà látọ̀dọ̀ ànábì pé muawiya ó wọ̀ náà ẹ̀rí ẹ̀dà ó lẹ́rìí náà ẹ̀rí ẹ̀dà yìí pé muawiya ó wọ̀ náà díndín ni wọ́n ti kóyin lọ́pọ̀ lọ́lọ́ àwọn kéékèèké tẹ́ ké sọ ẹ̀rí ẹ̀dá ipẹ́ muhari ọ̀wọ̀ náà ò lè rẹ́rìí ò lè fún mi lẹ́rìí nínú qur'an al-karim ò lè lè fún mi lẹ́rìí nínú hadith anabi ipẹ́ muhari ọ̀wọ̀ náà so bẹ́ẹ̀ dẹ̀ ni ìwọ ti mà tẹ́lẹ̀ ìwọ ti ṣe kíni ìwọ tó sọ ipẹ́ muhari yóò wọ̀ náà ó ti sọ̀rọ̀ nípa muhari yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà tí mi ò tí sọ ẹ́ sí sallatul muhammadat tí mi ò tí sọ ẹ́ sí dustbin so o ti sọrọ nipa muawiya yi lọpọlọpọ igba ti mo de ti ṣalaye fun e ipe ogun awon egba wa to mu wa nipa muawiya yi bayi lo se ri to de ri nkankan so npa e ma awon kewu abo te n gbe kaakiri eh awon kewu abo te n gbe kaakiri so ọmọ ti n ṣẹgbẹ fun muawiya labẹ bi bayi ebe lọwẹ ko si nkan ọkan to post nipa muawiya nigba ti ṣaaju kin to sonu ko labẹ awon friends mi lori facebook ṣaaju kin to sonu ko mbẹ ebe lọwẹ ko sọrọ kan to so npa muawiya ti mi o fọ esi fun lọna to lagbara lori ẹ
so ko se awon ero e to mu a to post sori Facebook be o ko ni o ti mi o fesi fun lori e e be lowo e wo lori so e wo lororo so lori e e wo lororo so lori e eh o lororo so lori e o mi bayi gan yo sa lo ni ko ni duo eh awon kewu kekeke te n gbe kaakiri te ro pe kewu ni awon kewu titi n ti te n gbe kaakiri eh to ire jakmal Allah subhanahu wa ta'ala so fun pe wasabiqun al awwalun o ra won tun an gba waju o ra won tun se kin awon ni tun gba waju la koko tun gba waju ni akoko bismillah o ra won ni tun gba waju ni akoko min al muhajirin ninu awon ni tun se hijra so ninu awon tun se kini ninu awon tun se hijra wal ansar atawon tun atawon tun won ba ni madina. That is awon ansar awon laran se olohun ba awon laran se annabi atawon sahaba annabi tun se hijra so wal ladina tabauhum bi ihsan atawon ti won tele won pelu dada atawon tun se kini tun tele won pelu dada awon won ni wal ladina tabauhum bi ihsan eh ire jakman se awon baba nla baba re nile e se awon ni awon tun tele awon muhajiruna ti awon ansar se awon la awon tun tele won pelu dada eh sawon awon ni tun tele won pelu dada eh abawon baba adama awon la awon ni tun tele won pelu dada eh sawon won tele won pelu dada wal ladina tabauhum bi ihsan atawon tun tele won pelu dada awon wo ni eh sawon baba re ni lawon tun tele won pelu dada ire to yenu gbagara to so pe sabe nbe ti o wona sabe nbe ti o wona ti o ba wona lo mu wonu na ti o ba wona ti o ba wo lo mu koju sinu ina ti o ba wonu na eh igba to te ti ah o te ti da ba won iya na na ko olorun ba ti wi nje baba yin ni markaz yin ko to di pe won te ku ka Allah subhanahu wa ta'ala ko je ko le tuba iya na na ko olorun ba ti fi je won de de lataye yi eh eh yanana kono ati bi nje won lata ye die die ko to di pe won fa ye le ke Allah subhanahu wa ta'ala ko je ko ta won sona ko an tuba eleyun ko ko yin logbon ipe ah baba ero ma ti di akako kale ni le yi latara ipo ma so isokuzo sawon sabi annabi awon wa ma ti ro kale tesen won ato won ma ro kale yi wa ghayr azim naqulu kull shay so ma lam tazalu taquluna athaya fi sahabati rasul te ba dekun ke ma so isokuzo npa awon sahaba annabi awana so a ma so ni dekun ka ma so ti wa na ko si nkankan te fi mi se wallahi alazim mo fi olorun ba mo fi bura emi ahmad elman yusuf ko si nkankan te fi mi se je n tun so nkan fun e mi o kan ni leak address mi fun enifa wallahi ti mo ba fi le leak address mi fun e to ba pade mi lojo na demi ahmad yusuf elman yusuf to pare mi lojo na to pare mi lojo na o le so fun mi pe bo mo nlo olorun bo ni je ko ri binu mi wallahi mo kan so fun eni ko le ba ma so ti mo ba tun fun en address o tun to be ko so pe ibo ni mo fe lo but mo kan wo yin na ni so oro isin le yan ba yin so to re le yan se nse kini le yan se tun se pere pere pelu yin so fun de leyin eleyi ti mo wa so yi ija ni o tori ija na la won na fi gbe wa so ija na la won na fi gbe wa tori o nso na nbe na pe o doworu sabe nbe ti o wona lenu e sabe nbe ti o wona lenu e sabe nbe ti o wona sabe nbe ti o wona lenu e ya ghafil dindin e oma sabe nbe ti o wona iwo si lal janna abi be ko iwo lal janna ti sabe ba wa ti o wona eh ile jakmal in kana hunaka sahabiyun yadkhulu an-nar atadkhulu al-jannata anta ya ghafil ti sabe ba wa ti o wona she iwo wa wa al-janna ni re dindin ni eh am tadkhulu abawuka wa ajdaduka al-janna duna as-sahaba so abi awon baba la baba re atawon baba re won wa aljanna eh tawon sahabi ti sahabi kan o de wo ina abi be ko latun so fun en gan na sori ti muslimi ba ku sori ti muslimi ba ti e ku sori ese leni ti e se sahaba ni o
eni ti o se sabe anabi la nso yi o eni ti o je sabe anabi la nso yi o ipe muslim ni o wa ku sori ipe boya en payan o ku sori ipe boya en sesina o ku sori ipe boya en moti o ku sori ipe boya en jale o ku sori ipe in se orisirisi baje ti o ko sebo to le je muslim o to be ko fowo lu aya ipe yo wona iro aya buruku o le ni yen iro aya buruku o le ni yen abi e ka hadisi de bi tan sallallahu alaihi wasallam to ti pita arakunrin kan ipa arakunrin kan be o ti pe iyan 99 o ti pa kini iyan 99 o wa lo ba ikanu awon oluma ipe to abi o gbo ohun to n bo mi se wa yi o ohun ti daran gan ohun ti pa iyan 99 o ko e kan ti o fi pe 100 nje ohun le ri ike olohun oba nje ohun le ri anu olohun oba ije ohun le ri aforiji Allah subhanahu wa ta'ala olumana so mun pe ah ko si aforiji fun efa o ba mu eleyu na o ba pa few o ba di 100 o ba di kini o ba di 100 o tun te si waju o pade olumami o so pe to bye bye lo sele bye bye lo sele nkan bye bye mo bye yan bye mo be bye bye lo we o so pe rara mi o le ri anu olohun ba mo ba tun mo ohun na lo nje mo le ri anu olohun ba eleyu so mun pe ah ah o le ri anu olohun ba sugbon anu olohun ba jina se ni ilu ta wa yi mo lo si ilu keji ibe lo ti le ri anu Allah subhanahu wa ta'ala o de lo o de pade anu Allah subhanahu wa ta'ala nbe so eyan ni e o pa eyan 100 ese to tobi so o pa eyan 100 eh to nti be na o si ri anu Allah subhanahu wa ta'ala so o si ri anu Allah subhanahu wa ta'ala bayin si eni te se sahaba niyan o ke te se sahaba annabi le niyan so be de ni laani wa bayi leni to ba je muslim laani wa to ba fi le ku sori ese a ni mu wonu na un tawon alu sunna fi ni la kai ju yin lo niyan wala un to fi gban ju yin lo niyan ta ba nso fun aye pe ona gba te fi npe awon muslim ni keferi o lagbara ju ohun te nso pe awon alu sunna se yen gan lo so ta ba nso fun aye won ni gbagbo so won ni gbagbo eh won ni gbagbo ta ba so bayi won eh won ni gbagbo so ona gba te fi mu awon muslimi wonu na te fi won sinu na o lagbara ju nkan mi lo o lagbara ju nkan mi lo sebi odaran kan labuja ngba kan o so pe ni ti o ba se maulidi ipe ni e ke se muslimi o ti tori eni tori pe ni kan o se maulidi o ti tori e pe nkeferi alai ni la kai ni so alai ni la kai ni so eri to wa je sahaba nabi nko so eyi to ba je sahabi annabi nko se to ba te wa ni awon bi kankan to ku si to ni awon bi kankan to ku si ki lo fun yin ni eri eri wo le fe fi ti bonu na eh eri wo le fe fi sinu na eri wo le fe fi sinu na eri wo jackman ati eike ye yen nu yin eri wo le fe fi eike yi sahabi annabi eri wo le fe fi sinu na eri wo eri da e mo iriwa fun mi ninu Quran ipe rire o ipe sabi bayin lo sinu na eh mo iriwa fun mi ninu hadith to fe sani le ipe rire o ehn ipe sabi annabi lo sinu na sabi kanu sabi annabi lo sinu na so eyi ti o fe sani le na o le mu wa abo ajo yanju e so eyi ti o fe sani le na o le mu wa o le lo ma ko o le lo ma ko awon oro o le lo ma ko awon oro orisirisi wa ehe ko ma daru wallahi alazim bi la sha Allah subhanahu wa ta'ala ayan ju e so ayan ju e ero lo ba fi so pe sabe kan be ti o lo sinu na eh eh wal ladina taba'uhum bi ihsan atawan tuwan ta le won pelu dada radiyallahu anhum Allah subhanahu wa ta'ala ti yonu sin wa waradu an so awon awon de yonu sin ti Allah subhanahu wa ta'ala se fun wa so وعد لهم جنات تجري تحتها الانهار الله سبحانه وتعالى تي بيسي كاله فوا الجنه دو ياسوي بي اكيري مودون سان لابي سو خالدين فيها ابدا وما بين لو وما بين لو غبري وما شكين وما بين لو غبري ذلك الفوز العظيم ارين جاتو توبي ني ارين جاتو شكيني ارين جاتو توبي اونيه ارين جاتو شكيني ارين جاتو توبي اونيه ẹnì jẹ́ tó ṣe kí ni tó tóbi òun nìyẹn èmi tí ẹ wá ń ròyìn pé èmi tí ẹ wá ń ròyìn pé èyí jackman yẹn mo tẹ ro ọjọ́ tí mo tẹ ń kọ́kọ́ gbọ́rọ̀ yẹn torí èmi ò tẹ kọ́kọ́ sí èmi ò tẹ kọ́kọ́ sí ndínà
to mo wa se ni ajo die gba ti mo wa n gboro yen bi jeta mo wa wo pe ah boya yo ti e menu ba awon hadith ko kan ninu bukhari ati muslim ti o so pe ah se bi enikan lo ba nabi jagun yi igba to ba nabi jagun ana sallallahu mu so pe o mani ani to ti bo se ba nabi jagun mo pe o ti e menu ba ni hadith na nbe nu bukhari de wa nu muslim wallahi lazim mbenu bukhari bi o wa nu muslim mo pe o ti e menu ba ni so igba ti o ti menu ba yen emi o ni ba yin ni menu ba eh eh in fe ko so to ba ti wa so ka wa wo ba se fi ba se tun fi ba se tun fi kewuye lataro oro to ba so nipa awon hadithu na mo te ro pe o ti e wa menu ba ni pe ah se be nikan ni o lo ba o tela nabi lo soju ogun hunain lo soju ogun khaybar yi nkan kan ba yen eh anan salamu de so pe ah eyi tin jagun yin tin se yin omo na ni jare so igbo si ba nabi jagun yan nabi lo si wa nkan kan ba yen igbo se bo la anan salamu para jeri pe o wo na yen pe se bi sa ba nabi ni eh mo ora nso leyi mo fun yin clue ni o mo fun jagun lo clue mo ora nfun ni clue ko le ba mo ora inte ko le ba ma boya yo tun wa lo yo lo tu bukhari ati muslim yo lo tun wo ko wa so jade to ba so odo lu fa so mo mama ti e mo nti e lo sibi ti o ti ko bara e eh eh mo nti e lo sibi to ti ko bara e tori to ba fi le wa so pere bayi into so bayi pe awo lodo ni e ati senu odo de ko senu e e ri pe ko ma kewu so fun de leyin e o sahaba annabi wa muhammad sallallahu alaihi wasallam gbogbo ni o gbogbo sahaba annabi wa muhammad sallallahu alaihi wasallam won ise ni kekere fa wallahi alazim won ise ni kini won ise ni kekere so wọ́n yin ṣe ni kékeré bẹ́ẹ̀ni wọ́n yin ṣe ni kékeré wàlláhi làzim àfi ní ọkàn ẹni tó bá ti jẹ́ alágbàkó èèyàn ẹni tó bá ti jẹ́ alágbàkó èèyàn òun ni ó máa wò yí pé sábẹ́wò òun ni ó máa wò bẹ́ẹ̀ ẹni tó bá ti jẹ́ alágbàkó èèyàn àní à ń sọ fún yín sẹ́ ìrẹ́ jackman bàbá ádámà tó fi ń wé ànẹ́bì yẹn tó fi ń sọ pé wòye ṣe gbogbo ọmọ kéwu bàbá ádámà ni ó rojú rere bàbá ádámà nígbà tó yá sí pé kìí ṣe gbogbo sàábẹ ànẹbì ni ó rojú rere ànẹbì ipé kódà sàábẹ ń bẹ tí ó wọná ajá sí pé mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn but alawaji takdir gẹ́gẹ́ bí ohun tó sọ báyìí nísìnyí ajá sí pé ó yẹ ṣe kí wọ́n náà wọ́ná pẹ̀lú iṣẹ́ torí èmi ò ní sọ pé wàá wọ́ná ìnífẹ́ sínú náà in lo ṣeṣe torí èmi gbọ́ ẹ̀sìn mi yé máa lo ṣeṣe fún ẹ torí àmẹlẹ tó lè mọ́lá alọ́sọ̀tara lè tọ́ ẹ sọ́nà gẹ́gẹ́ bá yẹn ṣàdúrà yìí pé ká alọ́sọ̀tara tọ́ yín sọ́nà so àwa ní tiẹ̀ ò gbọ́ná so ó yẹ ṣe tó yá sí pé nínú àwọn tí wọ́n ní rojú rere bàbá ádámà tàbí tí wọ́n ní wọ inú àjẹ́nà náà ni wọ́n náà wà ó yẹ ṣe ni o ó mọ̀ pé mi ò fẹ́ sínú náà báyẹn so mi ò fẹ́ sínú náà báyẹn o mi ò fẹ́ sínú náà o mo sọ pé ó ṣeéṣe ni mo sọ pé ó ṣe kí ni you are too small to jackman in everything so in knowledge and everything you are under jackman ṣé mo sọ pé mo ju jackman lò lọ́n bí gbogbo nǹkan ni mi ò sọ náà níbi ká polówó ẹ̀bọ́ ń sin jackman lù jù mí lọ níbi ká polówó ẹ̀bọ́ ṣé kò jù mí lọ ni ó jù mí lọ náà so níbi ká polówó jálàbí ó jù mí lọ níbi ká promote àwọn bàbá ká máa bu ẹnu àtẹ́lu àwọn sọ́ọ́bà nẹ́bì ó jù mí lọ náà èmi ò tẹ̀lé nípò kankan bí gbogbo àwọn yẹn pẹ̀lú àṣà allah subhanahu wa ta'ala inshallah alazim so mi ò lè ní ipò kankan ó jù mí lọ bí gbogbo àwọn nǹkan yẹn kódà ó lówó jù mí lọ gan so ní jackman ó lówó jù mí lọ ṣe bó ní mọ́tò ó sì ń wọ àwọn aṣọ tó dán àwọn aṣọ tí ń rí láti bí ọ̀nà halal láti bí ọ̀nà haram sorry àwọn aṣọ tí ń rí láti bí ọ̀nà pé ẹ máa mówó ẹja wá ẹ máa mówó pé ọ̀tà wá ẹ máa wá rẹ òkúta àti omi gálọ́ọ̀nù kan so in knowledge too àbí àwọn èdè yìí in knowledge kini kéwú mélòó ni jackman luma ìwọ tó ń sọ pé jackman luma kéwú jù mí lọ yẹn èmi ò ní sọ pé mo mọ kéwú jù lọ o ṣùgbọ́n yín bẹ́ẹ̀ nínú yín tó yá sí pé wọ́n ń jẹ́wọ́ sí mi lọ́wọ́ pé ahmadu yelmaye ó mọ kéwú lòótọ́ ó lọ bèrè mí dáadáa wọ́láyé lọ bèrè mí dáadáa lọ wádìí mi dáadáa gbogbo ibi tó bá ti lè wádìí mi òun ni kò ti wádìí mi pé
o Muhammad Elmay yen e gbo injo ma ke wallahi ko se ni to wa di mi lowe ti o ni so fun yin pe ah Olorun ba saanu efa Olorun ba so e kan wori e pori e kere ni o ah nkan benu e lo wa di mi dada emi o ni fenu so fun e hata ninu markazi lagege lo wa di mi dada lo wa di mi lowo afa onile marun so lo wa di mi lowo won lawo afa onile marun be ni won so fun e emi o ni so fun pe mo ma kewu kewu le mi te wa mo emi o ma kewu o ma keko le mi Olorun bo si ni mo si nta Olorun ba laarin awon ma keko yen oni Olorun ba kan ara ma to mi si lo ki kan ma jo ma keko mi nitori ti mo ba le saise ehn in le so fa awon yen pe to e mo ma keko ni mi e foju fo fun mi tori po ma keko nu mi ni mo ye saise yen but mo ba ti pera mi ni oni mi ma nsin ti mo gbera mi si po ni mi ma faye ti mo ba ya ise mo pe koni easy fun mi ati so pe to o ma keko ni mi koni easy ati so fun wa ati so fun yen pe asise ko so ohun to nda mu baba yen na ko ni yen se mo to nda mu diro markazi na ni yen won ti gbera won ti ro pe awon lo ni mi ma gbaye ton ba wa saise o ma wa le fun ati se di para ko nbi asise na so o ma le fun ati se di para ko nbi asise na so be ni ni joni so but a para wa face fun iyen na a para wa face fun oro yen so mo gbo ti japanu tin soro nipa tin soro nipa ismullahil azam so eti je ka so ka kuku so nsin ojo wa iwa eje ki eje ka soro nipa oni program kan to se to e ka soro nipa ko to di sin na so eje ka kuku soro nipa e bayin sin so eta so lori yen ohun lati so fun yen ke lo spontala ko se kini ke lo spontala ko ba wa to so na ke lo spontala ko ba wa se idaya fun ke lo spontala ko ba wa fi ko ba wa fi ko ba wa fi male islam ko ba fi han so iru jackman yen sin o ni di quantity tun pe sinu islam niru jackman yen wallahi lazim bi asha ikanu awon afa ni lo ni won so pe pastor ni jackman pastor ni fa ni jackman yen pastor koda tawon pastor o si ti e buruju tawon pastor lo ni jackman yen o wallahi lazim so wallahi ti e buruju awon pastor lo but eje ka gbo eje ka face fun kan nu awon oro e afi ti kini yan o ba sin bi bayi loku ti mi o ba ti send e sori fun yi ti mi ba ti send e sori fun yi a just wi pe a ma postpone e di igba mi ni so o ma di igba mi ti mi ba ti fi si bi bayi mi o ti send e sori fonu ti nbe nbi bayi so a ma so di igba mi niyen pelu asha Allah subhanahu wa ta'ala so emi o ni daya owo Allah subhanahu wa ta'ala ni daya wa kuda nabi gan so kuda nabi ehn mi o ni respect abi o lo se awon yin ti mi o ni respect fun e ti e je ki ma da ki ma fun gba die ta fi lo yi ki n da awon ki ma da awon comment awon eyan bi bayi so big full to alhamdulillah e seun gan mo gba be so mo gba be e so pe big full ni mi mo gba be ka Allah subhanahu wa ta'ala ba mi to yin so na ko ma se yin ni big full stop quoting or insulting. Pick a topic and treat. This is what we want in Islam. I am not against you. So you are not against me. Alhamdulillah. Eshe un gante wa against me. But. Oro itan so yi. Afin fi. Fe. Ta ni sa on sabi. Afin fi ani. So since you claim to know so much. Please translate. Suratul Nisa. Ayah 81. Since you claim to know too much. Since you claim to know too much. Please translate. Suratul Nisa. Ayah 81. So ikanu awon en ton be labe comment section wan bi bayi so ikanu awon ton be labe comment section wan bi bayi o so pe ngba ti mo so pe mo ni ma amaju emi o so fe pe mo ni ma amaju so mi o pa pe mo ra pe mo ni ma amaju fun e so ti misquote mi sugban o wa so pe nigba ti mo so pe mo ni ma yen ipe ki n ba un translating Suratul Nisa aya 81 ki n ba un tu ki wa ni aya na so Suratul Nisa aya 81 ki lo so ki na Allah subhanahu wa ta'ala so nbe Allah subhanahu wa ta'ala so pe wa yaquluna ta'atun fa idha barazu min indik bayyata ta'ifatun minhum ghayra alladhi taqul
والله يكتب ما يبيتون فأعرض عنهم وتوكل على الله وكفى بالله وكيلا انجلوا ذا ليش so ويقولون طاعة إن بنا وين توان بن واجوي رأى النبي صلى الله عليه وسلم وتوان واق بلوه that is توان بن واجوي so توان ما سويك بي آه باش واق بلوه النبي يو باش واق بلو كني باش واق بلوه النبي يو so أنت لا النبي أواق بلوه النبي فإذا برزوا من عندك توان باتي في لكو لدو توان جاري كو لدو باي بيت طائفة منهم غير الذي تقول أواق كنوا so ohun ti won so ni waju re anabi ohun ko ni wa se kini ohun ko ni wa ni lemi sun so erongba mi ni wa ni lemi sun that is wa change ani awon pe ah ta lo wa pelu e ta lo se kini kan ta lo se kini kan wallahu yaktubu ma yubayitun ohun ti won wa ndi se mi yen ohun ti won ni lokan yen to yato se ohun ti won so fun e ni waju e allah subhanahu wa ta'ala se kini allah subhanahu wa ta'ala ko kare farid anhum allah subhanahu wa ta'ala so pe jina si won وتوكل على الله كود في كود اكبر على الله سبحانه وتعالى وكفى بالله وكيلا الله سبحانه وتعالى لو تو لاني تان لي شكيني تان لي اكبر عليه ان كلو عارف يا الهي شي او بي سو فمي بي اوان يي نو اوان صحابه النبي نو وابي تبا ان وين شي صحابه النبي ان تو با تي جيرو يان باي كو لي جي صحابه النبي سو فون دي لي اوتي لي بي ني صحابه النبي ايه او بي بي او بي بي اوان يي ني صحابه النبي فمي ابي ايه okay to ba pe leyi ni sahabi annabi fun mi kilo ba pe abdullah ibn salul kilo ba pe abdullah ibn salul kilo ba pe abdullah ibn ubay ibn salul kilo ba pe se sahabi annabi lohun da mi lohun se sahabi annabi ni abdullah ibn ubay ibn salul se sahabi annabi ni se sahabi annabi ni so se sahabi annabi ni so awon eni to nbe nbi bayi wọn yìí ṣe sàábẹ ànẹbì wọn wà pẹlú ànẹbì so wọn wà pẹlú ànẹbì tọkàntọkàn so alọsùnkúndúrà ò tẹ ẹka wọn tí wọn bá wà lára sọ tí wọn bá jẹ sọ àbá ànẹbì tí wọn bá jẹ sọ àbá ànẹbì ẹ gbọ definition ànẹbì ẹ gbọ ẹ tí ẹ gbọ definition sàábẹ yẹ so ẹ gbọ definition sàábà yẹ náà so definition sàábà òun náà ni wípé ẹni tó gba ànẹbì gbọ ó gba ànẹbì gbọ ẹ mọ ìtumọ pé ó gba ànẹbì gbọ so ó gba ànẹbì gbọ ó tún wá pàdé ànẹbì ó tún wá jókòó ti ànẹbì ó tún wá kú sórí ìnígbàgbọ́ pẹ̀lú ànẹbì so wọn tó ń pè sáábẹ nìyẹn dídín ni ẹta ló bá dà ọlọ́run ọba o dábàá sọ pé ẹ̀mọ ìkéwu yóò mọ̀ dàbí ìpá ń boyin asọ́hábí yìí ó lẹni tó yá sí pé ó gba ànẹbì gbọ́ ó pàdé ànẹbì ó jókòó ti ànẹbì so ó jókòó ti ànẹbì ó tún wá kú sórí gbígba ànẹbì gbọ ṣé munafiki gba ànẹbì gbọ ṣé munafiki gba ànẹbì gbọ ẹ máa kọ́mẹ́ǹtì yín kí n máa rí kọ́mẹ́ǹtì yín ṣé kọ́mẹ́ǹtì máa ni mo dìde ìfẹ́ dáhùn kọ́mẹ́ǹtì yín so leave definition alone ẹ̀rí báyìí ẹ wá lábòsí ó sọ pé leave definition alone leave definition alone leave definition alone so taba leave definition alone o ye ko lo mu awon nasara ati yahudi to ma wa soda nabi o ye ko lo mo o ye ko mu ama awon sahaba nabi na taba leave definition alone ale e ma kewu so o ye ko mu awon to anje yahudi ati nasara ye ko mu awon lo sahaba nabi na to ba so pe ka leave definition sahaba alone leave definition alone awon ti won ba ma kewu ti kewu ba dojuru ma won lowo so awon le ma ntan díẹ díẹ pẹlú kéwú kékeré tẹ bá mà so pẹlú kéwú kékeré tẹ bá ṣe kíni pẹlú kéwú kékeré tẹ bá mà so àwọn ò ní leave definition alone a gbọdọ fún yín ní definition asọhabi sọhádẹ fún yín àdẹtí fún yín so asọhábà òun náà lẹni tó yá sí pé onígbàgbọ pẹlú ànẹbì ó tún wá pàdé ànẹbì ó tún wá jókòó ti ànẹbì ó tún wá kú sórí ó kú sórí pé òun nígbàgbọ́ pẹ̀lú ànẹ́bì láàdìkà sọ̀hábì so sàábẹ́ nìyẹn so ó tún wá kú sórí pé òun nígbàgbọ́ pẹ̀lú ànẹ́bì sàábẹ́ nìyẹn so fún dédé yìí ìsọkúsọ ni èyí tí ẹ fẹ́ sọ yẹn.
o so pe Muawiya bin Abi Sufyan ipe ke se sahabe ipe o tumo si pe Muawiya bin Abi Sufyan ipe o tumo si pe Muawiya bin Abi Sufyan ke se sahabe oni o tumo si pe Muawiya bin Abi Sufyan ke se sahabe se Muawiya pade anabi ni eh se ko ni pa o pelu anabi ni eh so mo te ti pari mo ti pari oro ti mo nso si Jackmal mo ti pari oro te mo didi fe ma down awon mo didi fe ma down awon comment yen ni se Muawiya se ko ni pa pelu anabi se ko pade anabi abo fe kin fun eladisi eh ta anabi so fa Abdullah ibn Abbas pe ko pe Muawiya wa fun un eh lol call for ni kosh se wa fe se muna kosha ni to ba ready ati se muna kosha ole pe mi now so tabi ko send message si mi sorry page mi po fe se muna kosha so ipo fe se muna kosha so ipo fe se muna kosha so to ba pe to abi o send the so ko send the hadi ko send the send message sorry page mi o drop number mi fe ni akan so me drop number mi fun yan so send the message sorry page mi ipo need ati se ni kosh so send the sorry page mi so to ba fe se ni kosh eke ni kosh ko de ma gbo ni ko yi ta ba se intun post here so inte mi tun ni yen ke ko se intun mo ma gbe pa mo se wa yi ma tun post here so ma tun post here eh ti nkan ba dayan loju eh bi se ma nse na niyan so alhamdulillah Allah subhanahu wa ta'ala lo se be emi ko so fun de leyan omo iya wa e dakun e ma je ka mu so e ma je ki amin amin e ma je ka mu oro awon sahaba nabi e ma je ka mu ni kekere be ni e ma je ka mu ni kini ka mu ni kekere ni oro awon sahaba nabi be ni a ni mu ni kekere fe ni kan so koda ti kude kude ba wa ti won se awa o a ni fe won ta fi pare Allah subhanahu wa ta'ala ni eh mo ti gbo e ko si problem sha ma lo so ti kude kude ba wa ti won ni waju Olorun ba ko si n to kan wa pelu yen sha wa la fe yanju e fun won yin o te wa to gba Allah subhanahu wa ta'ala ti se kini o ti yanju e o de ti tewo gba won so o ti tewo gba won so awon ba e ma wa wo tawon baba won ba ku tawon baba won ba ku so e ma wo tawon baba won ba ku tawon baba won ba ku won ni fe ko ma so aburu tawon baba won ti se o won ni fe ko ma so o so baba dama tawon so si Carlos Pontra gba bo won Carlos Pontra ke won tawon so pe ko lohun ba ke won yi se baba dama o ni awon ibi to ya su ipo to lagbara to ya su pe won ko ba isin latara eni won ni now so but I may did have so make Allah subhanahu wa ta'ala ke won eh ai maye so ti awon baba won ba kun sin won ni soro buruku pa won o won ma toro anu Olorun ba fun won ni ojuma ale gbogbo e ijoko bidia afida o gbogbo e ojo meje ojo 41 abi ogoje ojo nkan kan bayen won ma se lododun won ma mu ojo so ti awon baba won ba kun ni e o so gbogbo ojo aye won ni won ma fi toro ike Olorun ba fun won so latara ise to ba se so won de ni fe so eyi tin be ni markaz yen so eyi tin be ni agege yen sin ti o gbadun yen sin ojo wo lo ti jade to so pe baba ohun saye seri ni eyi tin be lagege yen ojo wo lo ti jade ipe baba ohun saye seri aise sahabe lo wan wa kakiri olorun bo fi ajeyin olorun bo se kini yo fi ajeyin olorun ba yo fi ajeyin so o rai se kankan yo ninu aise baba so aise sahabe lo wan wa kakiri baba ke fa lara won wa mo aise won wa si se won sahabe kakini to tun ma si wi pe eda burukuni antum ashrarul khalq am shirarul khalq eda burukuni so eda buruku ouni so eda buruku ouni so ti e ba ti mo ni o markaz o bara ise baba adamu mu jade ti mo di o markaz lojo aye won to ma so pe baba won so eyi ti jackman lo fin we anabi yen to ma so pe awon o ra si se baba adamu mu jade
won ba so pa awon abashi se baba daro mu jade won gboro so pa awon fe idashi se sabe kankan mu jade so won to be so won to be but emma so but emma so so but emma ti eje ba ti tasiyan lopolo ti eje ba ti tasiyan lopolo ko si on te won ni so tan so te eje ba ti tasiyan lopolo ke lo spon tra ko sa ba wa se ko ba wa se iwosan fun wa ko wa je kun wa ko wa je kin ko wa je ki won ri itosona so ko wa je ki won ri itosona emi o ma ba emi o ba soro ma mi o ba o soro nte ma o ti so pe mi o wa brave so mo de ti gba pe mi o wa brave mi o ba soro ma ma kura ilo so carlos pondra ko to won sona en promote awon baba yin en gbe ifun won gbogbo ona ko sona te fe gba lati bi so pe ah awon ni won daju ninu isemi aye ko si ona na te fe gba lati bi so pe awon ni won daju ninu isemi aye ko si ona na te fe gba lati bi so pe awon ni won daju ninu isemi aye so awon baba yin da awon sahabi anabi o si da abi be ko awon baba yin won da awon sahaba anabi o de se kini won da abi be ko awon baba yin yan dada ni won sugbon awon sahabi anabi yin be nu won ti o se kini ti won da olodun bo bi yin lere yo de se idajo to to yo se fun yin so idajo te leto si yo se fun yin so atro lowo Allah subhanahu wa ta'ala ko to wa sona be de ni ko to ahan wa ko de to kan wa so ko de so wa ko nbi eyikeyi awon mudimu makazi le je tasi lopolo se wa so pe mi so me ni awon mudimu makazi eje tasi awon mudimu makazi lopolo to le ni won se so pe awon sahaba anabi o je nkankan te je ba wa tasi won lopolo won a ma so be ko eje ti tasi won lopolo ni eh tere o ba tasi tere o ba taji si jackman lopolo yo wa so pe jackman to jo mo leyin won yo wa so pe sahabi nbe ti o wona eh tere o ba tasa won almubarak lopolo almubarak na wa so pe eh abu urero opuro ni abu urero to tun wa pe lopuro yen o ti lo lai mo egba leyin oreyin so o ti lo lai mo egba leyin oreyin ijojuma gan ni lo abu urero bayin si nitori ife nu orin ti e tin ko kakiri eh so an parabo aso re mo se ti dari pelu asha Allah subhanahu wa ta'ala so an parabo ase bi oro ti te pelu asha Allah subhanahu wa ta'ala so galos mo tra ko to won sona ko de se hidayah fun wa so teje o ba ta sun olopolo na wa ma so so ku so sinu esin olohun ba so fun de leyi atoro lowo olohun ba ri ke ola ko ba wa ke gbogbo awon sahabi anabi parapata so be de ni ki so ki leyi ko yi mo fe ri comment yen ni so carlos pondra ko re ba wa ko ibi ta ba ti sai se soro carlos pondra ko foriji wa e ta ba so to ba da atodo olohun bo ba to da wa ni e ta ba so to ba ku ka to atodo sheitan be de ni ati bi ifenu wa ni so sugbon o e ta so ni wi pe gbogbo sahabi anabi parapata e le dife won ku lokan wa ko si n de so te le bi dife won ku lokan wa gbogbo sahabi anabi so gbogbo won parapata so atawon ara ile re gbogbo won anife won be ni so so o te ne akan ni jackman lu mu wa so aya yen o ye kin menu ba aya yen but ti mo ba ti fe face fun ni bi oro to so nipa ismullahil azam ti fin pina khalifa won ya oniya ti mi pa won ya oniya lo si so ti fin so eri bayin se abi eri odaran kan na lo tun ti wayo odaran kan lo ti wayi to so pe okuro ni abu reiro o so pe opuro ni abu reiro eh o so pe opuro ni abu reiro eri bayin si ninu awon wahala ti ninu awon wahala ti baba won da le niyan o so so ninu awon wahala ti baba won da le niyan o ta lo restrict e from watching won restrict e from watching lori bi comment iru e da o lele bayin si olohun oba o so won restrict e from watching o de ri bi comment ibulo ti le comment ngba ton ba ti restrict e from watching eh they restricted you from watching and you are still commenting how can you comment without watching
You can only be restricted from commenting while watching, or you should be restricted from watching and commenting and the same, at the same time. So, funde nei, kala spandra kuba wa togun sona kala spandra de se daya fun won kore shalekun itosona tiwa. Awon saba nabi he mo se so awo ni fe won ta fi ku ni ta fi faye le. A ni fe won. Be ni a ni fe won ti ta fi ku ko so n te ba le wu ke so. Kozion to ba le wo ke so gba so to ni ti di dola ani fe won a de ma clarify gbogbo te ba nso nipa won a de ma shalaye fa mi yan ipo opuro buruku ni opuro buruku ni e fe yo aga lesa awon saba nabi e fe gbe fa won baba yin kon joko sori e awa na ni baba so a de ni baba baba so a de lawon afa nle lawon afa tun ma kewu lawon afa tun se kini tun ma kewu ni o tun tun gbo larba tara ni o so tun gbo larba tara tun tun ma kewu ni o so tun tun ma kewu ni o awon se wa ya odana to ti yin bayi eh awon se wa ya odana to ti yin bayi eh in benu awon aburo baba mi tun ma ya la ya kewu won ba gbo kewu larba yi won lori so awon se wa ya odana to yin bayi so kora in benu won da si pe mudio markazi kini kini oju mudu mudu makazo la ju si kewu na wallahi je se pe ba eyan fi mpu won ba wallahi won ni sa ko ba nkan di kewu eh so won ni sa ko fa mudu makazi won ni sa ko fa kankan so won ni sa ko fa kankan ni di kewu eh won ti ever invite me for lecture ni bi kan en to an ba invite me for lecture ni bi kan so wa tuma si o tuma si wi pe o tuma si wi pe mi o mo n ti mo nso ni eh iwo so fun mi bo ni won ti invite anabi do fun lecture ale ya dindin ni eh ori la kan yo si nu e ko si nbi to e ko wa ibo ni won ti invite anabi lo si lecture iwo so fun mi igba to wa invite anabi lo lecture o wa tuma si pe anabi so oda so o tuma si pe anabi so oda hmm ibo ni won ti invite Umar lo si lecture eh iwo don so pe you have not been invited for lecture anywhere lecture lemi o ma wa kakiri eh lecture ni ma wa kakiri ini fi ojo aye mi se nkan mi ti o wulo fun mi eh ati gbo looto ni won ma won eh tun ba wa ma won yen ko tun ma si bi pe ko lola to won waju Allah subhanahu wa ta'ala so fun de leyi adakun gbogbo wa eja ni fa won sahaba nabi o e ma da won lo wallahi alazim won ta won baba fun yin ni kwani ba gbo wa ko yin awon gangan lele bi fa emi o fe ma so awon oro yi tele e ri po oro temi ma nso bi bayi oro oni yi ti mo so e ri po yato si bi mo se ma nso oro tele loro oni yi ti mo so o yato si mo se ma nso oro bi mo se ma nso oro tele loro oni yi ti mo so won ta won baba won fun yin kwani ba gba ta ko yin ni fa awon gangan lele bi wallahi alazim awon gangan awon ni elebi wallah awon gangan lebi npa eyi ja pamalu tin sunkun tin ma sunkun yin kaakiri ni bi awon program kaakiri yen ohun gan lebi ohun gan leru le ni eru ebi ni mbaju won ni gba won pa lost mondala ni se ni pese je mu fiyan be se ni won yen wallahi won ni gbagbo yen ka na won ba ni gbagbo yen ni won ni ropin pe ehe ni bi ko ma promote awon baba won ni kan ni won ti le se kini ohun ni won ti le ri je mu so fun de le ka lost mantra ki o to wa sona ka lost mantra de shanuwa so ka lost mantra de shanuwa to toyib len gba ta soro yi erakun mo fi lost mantra mo fi be awon ololufe wa so lost mantra ora ni ami o de ri erongba mi sugbon ko sinu iwa mi ki n so ohun ti mo fe so yi lori page te ba de bere dada mi o so ohun ti mo fe so yi ri lori page pelu enu mi sugbon idi ti mo fe so yi ni pe nigba ti mo fi de lati irin ajo nsin ti mo fi de lati irin ajo nsin kini tripod ti a fi se program yi so ti phone wa lori e tripod ta fi se program yi so kin to de so tripod yen ibi ori e ni bi bayi o ti se kini o ti baje kora mo fi paper kan mo fi ha labe ni so a fi Allah subhanahu wa ta'ala fi be wa eni to ba ni ikapa lati le get o mi fun wa so lati le ra mi fun wa that is tripod ti a ma n gbe phone le lori so en to ba ni kapa lati le ra omi fun wa against the program wa ti nbo so against the program wa ti nbo
eyan le pe wallah lo pin gba ti on to ba nso to ba ti je ododo so to ba ti je ododo o le pe wallah sugba al iktharu minhu so ke a ma so wallah gbogbo igba ke se pe ba ke se haram be de ni ke se eto so ko se se nbe so fun dele but on to ba nso to ba ti je ododo ehn wa so wallah na so fun dele eni to ba ni kapa lati ba wa get omi era kun ki on to ki o se fun wa so tripod yen o ti fe baje so boy bayin gan bi phone yin se wa lori e ri pe camera yin ko straight dada so camera yin straight dada orora bend bayi so fun de leyi mo kan ora fi paper kan mo fi kan ora fi shock e ni so eni to ba ni kapa ati se fun wa ki o se fun wa so talos mandara ba de se ipese fun mi na so talos mandara ba se ipese fun mi na so ko to di next program o le ra o ehn it is moving so eni pa awon kankan be labe bi bayi so tripod yen igba ti mo fi ra mo ra e ti mo nlo yi mo ra ni 25000 naira but eni to ba fe se fun wa so ali wa e ti o to so ali wa e ti o to so ali wa e ti o to eleyi so ali wa e ti o to owo eleyi so e ti mo nlo yi gangan fun alara igba ti mo fi ra so mo ra ni 25000 but ali ri e ti o to eleyi fe ni to ba fe se kini fe ni to ba fe ra fun wa so but talos mandraba pese fe mi na shwaju ka to ship next program o ye se kin tira so but mo kan ara so ni in case teyan ba wa to le se fun wa so jazakumullahu khairan wa barakallahu fikum so inshallah lazim ibrahim ni ki aduro sin talos mandraba shalekun dada ko de sopolopo ore fun wa ko de sopolopo idaya fun wa be de ni ko ma so wa nu le ngba ti o ti to wa sona talos mandraba forija wa sise wa ko de ba wa ke o gba won sada nabi wa muhammad صلى الله عليه وسلم فسبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته